t'attend. Tu es pas si tu as des peu copé, tu as des peu copé. Ape. Quand je prends mes bâtés au corps, mais pas dans le corps, tu m'en as aussi. Mais tu es au corps, on s'en est fait. On va encore voir. Et si, par exemple, on peut voir un qui est encore, quand pas d'avoir, à un moment, on dit mon son, oui, et qui est à Waoupi, château à Waoupi, des coucous, oui, et ma tekawa, non, ma tawa la sou. Que chaque jour, il dit, oh, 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 tu as dit que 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 tu as dit oro ko dile odun oro wa se si ju anu e wa amo ti mo ro awo obi na ni pe ta ba npo ka ma ma wo pe cha ma ile ke ni nko ko si gba te yo de de tori anabi muhammad sallallahu alaihi wasallam only education is the lost property that wherever you find it pick it up ko de sin kan kan ti o ni fa du odun oro wa se si ju anu e wa subhanallahu rabbika So all of the people who are doing it over, who are starting to do it over, who are doing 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 Allah je ki omo na dagba to Allah ati mo le aye omo na ni mo aye omo na bismillah وما كنا لنهتدي لولا أن هدانا الله والصلاة والسلام على أشرف المرسلين إمامنا ورسولنا وحبيبنا وسيدنا ومولانا محمد بن عبد الله بن هاشمي من قريشي المكي صلى الله عليه وسلم أكبر الحمد لله بعد الحمد أحييكم بالتحية الإسلامية المباركة التحية في الدنيا والتحية في القبر والتحية في يوم الآخرة أقول عليكم وأقول لكم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته
adupe fun olorun alhamdulillah e je ka tun dupe le kan si alhamdulillah e je ka pari aya na alhamdulillah rabbil alamin mo ko toro fun omo mi alal baraka ti o ti wa ni odo olorun bayi amina tu abi oyi omo tayo Olorun ba mi sanu e. Iya na ni o wa laye baba wa laye lomo kan yin won lawon ma pale mo fu ko ma mi na nbo kuri ya ta baba iya te mi ti lo baba ti lo won pale mo pe mi na nbo ni inju ati ku n lojo ye ti nte ku pe o ma mi na ti nbo be na ni baba ba saju lo njo to ti lo lo ti nte ku pa wo bi mi na nbo en kaka ori mu je laye olorun ma ba mi se alekun ki ati ge fun njo ta ba pade e oporo awon be anabi la ba won ni o ma leke wa anabi ibrahim ni ko de se ni te ba ninu o ma leke wa anabi ibrahim ati o ni jo ma le janna olorun wala be na ka se bismillah ka kulu wala ka olorun ba ni bla de ba bismillahir rahmanir rahim kulu wallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad anabi ko le so anabi ko le so e ma o le to mo wa ki gbogbo eyin baba ti ya mi eni ba da koko gba pe mo da ko won eni ti da ko olorun ti da ko re mo ki gbogbo yin latori baba wa kan bi baba wa odun ba ku won baba wa ki to yi ona pe mi po mo kun fo pe gbogbo e ope na ni olorun ji o baje lai lai amen to de lola mo ke ko si bi won ti fe pe gbogbo eyin te wa nkale a ji wa pe for time ona fu wa mo dupe lowo yi baba munira mo dupe lowo gbogbo everybody baba baraka and baba kudus and baba wa isahak adeneka president wa alhaji wa muhammad arbidesi olorun padada yin je gbogbo akare gbogbo n ta da ko an se omi ti won se wa ti fun wa e da ko e ja wa yi fun awon omo yi a ni ni wa ti to po ti o se won lanfani awa ta wa je baba ti ya iko sinu ti ba n ba wa ja ta fi ro wi pe to bo ba le da roda ro bo ba le tuka tuka wallahi to ba fon a n fi ya le fawon omo wa ni aba lo si je waju olohun nta ba je adawo ti ba n be laarin wa ti n dun wa lokan e je je ti ka gbagbe e e wa awon odikeji wa bi won se buru to won ma n gbara won ja ju ti wa lo kodi olopo wa lawon olopo iwo bi wa la wa ri amo wallahi to ba doro omo wa e le wo ari won to ba doro islam e le wo ari won wallahi ati an bura won je olopo ade oye afa da wo masala ti wallahi won da won ti da won da pe awon alabese kan fun wallahi won dide ti won de se but ya wa ija ta n be nikan ja la fi pa gbogbo le je e je ki a gbiyanju e je ka change character si wa mo ki gbogbo eyin ya wa latori iya mi soliu olorun di o baje wallahi ejo mi loju the short period ta so fun yin na kede tun waye wa alaja wa si dika ko ni baje fun yin alaja wa iya bo olorun ni di o baje mo wa mo dupe odo yin ni mo wa lodo yin ni bi ose meji seyin abi meta to ba ye pe na olorun ba ni a ma bo jo na olorun ki la wi fo olorun iru ojoko ni ni si adua le ma fi se fun wa pe to olorun ba ni ke aji nuru di ni but olorun wa saanu gbogbo yin na gbogbo adua te se gbogbo rush rush ero to ti ewo mejo na lowo emi na o pe ti ma ti eku na and se gbogbo awoye na ni embe leyin mi bayi olagbara o ero po de bi pe awon ni ajoko ye a doctor lati ma so pe ara ko lele iwa awon ni king ilu awon ni oni abajo afi king na wo si ma pa mo ko awon mo ko akufu kan ti o tani kan o ma nlo ni olorun ko sa nu gbogbo wa gbogbo yin te wa duro ti wa na olorun ni fa re si yin ko ni bi so mo fun yin wo e pelu ase olorun wa bara wa dojo ale ile ko banuje olorun ti ba ni ti ko ni sele mo laye o lagbara lowo olorun barko la ka ba sheri ko la bi le ti mo la bi ti sun si o la bi ti olorun ti pe kira wo ma yo la bi ti wo si o la bi to ko ti wa lo bi imole ti lo olorun wo la pe ko se nikan ti se agbara kan o ka afagbara olorun
oba to sina ape wo lohun eh ti je banu je mo fi wonu le ni ko kan wa laye mo idunu ore ni kolon ko ma se fun wa agbaruko la ka ba sherif eh iyan mi kan wa bi dodo monkey ah baba wa zakari ya won ni run bo ke se wa ya wa lati ja olu won ti sun bi mo se wo won won lo tun alu ala se ni awon ma ni run na ni won si ni run lo ni kolon ko ba ni gba ro won eh awon ye ki kisehu mi na se Mustafa Akala alias Ogbomoso. Olorun ba mi se dara fun yin. Olorun Nabi Muhammad wallahi inu e ma ndo si nkan ta na ni. Inu e ma ndo si to da ni. Emi ma like eyan fun kan kan ko wa very open. Ti ba se to do so fun mi. Mo le do bale be o wallahi mo ko si ki mo je. Inu e ko won pada ki mi sile le kan yin na ni. Awa ni o do bale be yan lo le do bale be. Ebu won pada ti o le kan yin na ni. Ìjọbalẹ̀ kan náà nánú pé gbogbo kìràkìtẹ́ òfó kí ọ̀n sára mọ́lẹ̀ ọ̀n wọ damaski ìwọ náà làwọn ìdílẹ̀ tó lè mímọ yìí. Má ni àǹtà wà mí ní àìna àǹtà wà ìlà àìna àǹtà yà áṣíì. Tọ́ ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ni a ṣe wá sí. Ìyá mi aládé lẹ́kàn mo ti kí ẹyin náà wọ́n pé mo kí mọ̀mọ́ wa àkàbí mo kí gbogbo yín lápapọ̀ mọ̀mọ́ wa síjú àwọn mọ̀mọ́ wa gbogbo àti àwọn tí ń palẹ̀ ájì mọ́ ọlọ́run ṣe rọrùn fún wa ọlọ́run ṣe rọrùn fún mọ̀mọ́ àlejò náà mọ̀mọ́ wa ọlọ́ṣẹ̀gẹ tó ti di ìyá fàráàlì ta tó retí kejì ọlọ́run ṣe nírọ̀rùn fún wa mọ̀mọ́ kùdúùsì ìyá báràkà gbogbo yín pátá mo kí yìnrín báràkà mi àti ilé fámìlì yẹn ṣe mo pẹ́ pà dóòtì ọlọ́run bá fi dóòtì èyí náà ọlẹ́ àdábì wa mọ̀mọ́ láti wa sàyìn sítú ọmọ kékeré ní ọlọ́run díẹ̀ dàgbàlagbà ọlọ́run díẹ̀ dàgbàlagbà mo máa ń bá ní bàbá tó ní yàrá yẹ ọmọ ike ni bàbá wa ambassador kan lọ́jọ́ ẹ̀ mọ̀ njọba mo pe apite dagbade awọn ni bo mo dagbade wọn ni ya mi bẹ laye wọn lọ mi eke ni mi emi naa to n wo ẹran mo to n wo egun ẹran ọlọrun ọba jẹkẹ dagba laye agba naa ni kọjẹ pe kẹ pẹ laye titi ati baba ati iya kọwọ yi o bo wọn mọ atori pe kọwọ yi le bo wọn mọkànju pa wọn fun yin ọlọrun aliyu abdulrasheed ọlọrun bàbá ṣe dada fun yin agbada si kuma jẹkẹ ẹ bá wọn mọ à ń bá bọ njọ tó ti tó nira njọ ti o si nkankan njọ tó koro àwa wà lé ni ọwa ń dùn kò ní bàjẹ́ laye Nabi wa Muhammad atabiru wa bi ati ye yin ja jo ko bi ni oyin esi alagbara na baba mi agbalaga aya di wa Salman ana de to fo si lapo ni ki ba won sadua pe iya wa mu wa masalasi le ni alafia ni je be gbogbo ti je are laye olodum je okan yi ma amen ko la ka ba sherif la la haula wala quwwata illa billah la ilaha illa azim loya bi lo olodum je o baje fun yin gbogbo amudunu yin te ri ti yin fi dun olodum je o baje yin te to pe wo olodum to ba se bayi fun mi yo da Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀ fún yín tọ́ Ọlọ́run Nabi wa Muhammad ọmọ mi tí wọ́n á kó jáde náà ọmọ akórede Murtada ọlọ́kùn bá ní fún ní àlùbáríkà wàláyé gbọ́ kankan bí mo ṣe gbọ́ náà ni mo ń gbọ́ yìí pàápàá gbọ́ tẹ́lẹ̀ ni mo ṣe gbọ́wọ́ àárọ̀ àti lọ kí wọn ọlọ́run bá ní fún ọmọ náà ní àlùbáríkà bá ní fún ní àlùbáríkà gbogbo àná àta sáré ọlọ́run fún àwọn ní àlùbáríkà àwọn alájà wa àti alájì. Ajibaye ọlọ́run bá mi ṣàánú yín tó fi dáná ọ̀rọ̀ yín mọ̀jẹ́ ó bàjẹ́ èyí tẹ̀ tẹ́wọ́ sọ́nà pé wọ́n lọ́kùn fẹ́ báyìí wọlé adédé àsìkò bá mi ṣe fún yín nínú àti iná kú wọ́dọ̀ àyè bisimilayi rahmani rahim. Nínú àti iná kalẹ̀ kan sọ́rọ̀. Fasẹ́lẹ̀ rẹ̀ gbé kàwọn ní arí. Àràfà aláàlọ́ bọ̀ níjọ́ níjọ́ làwọn. Àwọn alájà tuntun lè wò yẹn. Àràfà aláàlọ́ bọ̀ sebe ọlá anabi muhammad èyí tẹyin ṣe fáwọn òbí yín ọmọ òṣèlú dájú bẹẹ lọfẹ yìí náà ọlá aláhàlọ ọlá kù wọtọ àfa mi náà ní òyìn nẹsí àjọ lọ ní sáwájú mọsálásí rẹ ni torí mi náà fẹ lọ nẹsí à ọlọmọdé ó bàjẹ ọlá anabi wa muhammad kí wọn lo ìṣẹjú méjì tó kù fún ọmọ mi. Tọ́ wọ́n ní kàbírẹ́tù ọmọ alábàárẹ́kà tá a kó jáde ń jò ní owó ogójì ọjọ́. Tọ́ alihamudulilayi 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 rọ́pẹ̀lẹ̀ alẹ́mìnà. Gbogbo ayé ta wá ọmọ mi ń jẹ àwọn bíi lọ́padà ọ̀dọ̀ ọlọ́run. Bó ṣe padà náà ó pé ó kọ tó ti wà nù rẹ́gísítà ọlọ́run. Ọlọ́run ní rẹ́gísítà ọ̀hún
ti o se faya ko si se pare gbogbo pe to waye lawa nu e o ko ku be nu e I copy e la America se ni o pe te ba bi my certificate te ba ku e mu de certificate wa lolorun fi ni gbogbo wa ti le ti ri laye koda ke hate afa ti se fun yin mo fe yin ti o je pe ni hate e mo ko si yin la bawo mi ba se wa si si especially room mi opolopo fe le bo ta pe e gi ori e danu ama ni bi ise re won se wa si fun o tun se yesa won ni o si la won lo si la won o de bi sense omo ti en ni ko ma je director le olori boya n pa pe le won bi si koda o ni degree julo won wa lo ni ko je director lori o ko ba ni ise to se is garbage yesa I will go and redo it Yes, sir. I will go and redo it because of echo fire. Oh, I dare you, my son. But I've got some of the people say, "Kill me, Oda." Ah, what did you go to my kill? You go to my lady. I want to kill my rule over there. Just my bit of my mother to my lady now. But I said, "Kill my man, you monkey." And the only office here, police, so far, get very fine to lose it down. Ah, but you can see now. Come on, pay immediate termination of my phone or come for the suspension. Yes, sir. I will go and do it. But if I'm bad, you kill me. Throw me key. No. Because you don't see that. You won't find that. Eh, only God knows that come out of my ear. It wasn't who I blew. I will in your lala go see along with shabus. One liar away. That I love. If you have any good nabus, you land over you. Then I was in don't nabus. You want any of my like it. It's in bad, eh? I want love you running. No, let go to our so come on. Okay, and you want to go at all. Ọtọ wo Ọlọrun mi salapo si ẹni kan ba sele si e ba kẹdun kẹdun ko ma do yin denu ile yin kẹyin na ma mo pe yes n to se lagbaja yo se mi na ni amọ ko mo pe ti e lo de o ki lo kan mi emi mo ni ko ri be fun ni ti e na n bo wa o le je pe njo ti e pade o ni re ni bo kẹdun Ọlọrun ọba ọba lọla ni o ni gbogbo nkan ka ta lo hun ma n gbe pa mo pe to eh mo le da o ni nkan kan be to hun ni da pe hun ni je san wala nko le ran meji to kara won mo pe won tesan lara ara won lale ki omo eran meji to kara won ke yin to do pa iran je olohun bi edide pe e kara yin pada iwo ti an ka lona ito iwo na kan pada eran ni e o owa soro e ya pe nikan sabosi awon nikan bi nkan kan kan iwo wa fi yo nule won pada yo won na lori e adu ti ra wa eje mi eje re omi mi omi re opolo re ewu ti mo wo ewu re n to dun mo nu ko dun ma binu n to po nu je ko pa binu je n ti je islam ni e to ba je pe ti nu be wa nu n pe ku wo to mo ro je ki nu re o ma baje wallahi ai se musulmi so wa e to ba se dara tele ko kun le ko le kun e to ba ku de ka to ko tun se ko pe ju n to pe ju ni ko pe ko se wa na lo ma se de ko laye to ki wa bo sori ebi temi na ani ma to mi sadie asake ate ani ma to mi sadia ani ma to mi ibada wi yi baba mi ko ni ko para bo bi ki o ti ri ati ya de yi bo yi o ti papo ani ma to mi ibada wi yi asake ate omo olofuja omo arojo sere omo aribi yan Allahu Akbar fun ni albarka Allahu Akbar Omo badani le oluyole sapari o ma gboro ro ni waju ologbo awon ologbo wa ki kore awon sapari wa ki koja ni jo ti ja ba de won ni eranse pa sapari ni jo mo ba de wa ni eranse pologo awon ni ibadan ni le oluwale o ma gboro so ibadan ni le oluwale o ma gboro so ibadan ni le oluwale o ma I'm not
ibi ti ba ba re ati ya re ba fo lohun ba re si ibi ti wo na duro si ma koja aye nti mo se like e pupo njo ti an po jade jo kejo mo so do lo nkan awon afa wa yaya won wo mi jo na mo ni alimatu lo ma ti wa nto je ki fo e loko ye niyan mo ni alimatu lo ma ti wa o asake yi lo ma ti wa Alima tu lo ma ti wa o Alima tu lo ma ti wa Alima tu ni ya wa Alima tu lo ma ti wa Iya to bi baba imamo Alima tu lo je Iya to bi baba imamo Alima tu lo je Allah Akbar Ni ya na bi elere mo si owo na Ta we ro pe mo wo ke jo na lo mi Ma wa di ahun to wa wo owo mo gbogbo e en ti da la ma won ni telomi la ahun Quran si pari e awon afa wa gatu won ni iya ba won isa ba won gbogbo e ba ti ya hun iya o ba isa o ba bi ya ba ba ye ko le danu aye bi isa ba ba ye laye ko ni danu aye e to ta fun ti ra wi ni oni gbogbo nawo nawo Alagani yo Habi adugu lai Alagani yo Habib alai Habib alai Lao Kana aliman Ibi mon loko ni ye E pada Ituma ili yo ba Ituma ili yo ba Kero mileti kili Laruba wa ahun Ali Bashir Ali Bakhilo, Ali Bakhilo, Adoulaye, Laokana Alima, Ulbatana Kini, Ali Bakhilo, Adoulaye, Laokana Alima, Waleganiyo, Habibullahi, Laokana Alila, Yodabu Ibi Mologano, Akaoku. Sabi eri o so dija o le ba un pe ka ma do tara o le ba un pe ka ma do tara o le ba un pe ka ma do tara o ba n be ti e ba ni o fi 1000 le o tun dash ni pe 10000 ni fi le amo ti o ba si wallahi aja ko be afun ti ra gan wa so pe al bakhilun anabi na tun so ti e al bakhilun adugu lai law kana aliman ki se pe awon owo nikan awon nkan to ni to le boyan to owo ma awon ni oni mo to le lo lati tayeji awon dowo bo pe laye mo ni mo pe mo ni emi nikan ni ma da lo awon ni o adugu lai awon o tira lo ta olohun ni o lakana hali man ko da po ni mi ma to ba je olowo to wa fun wa mo owo re to na ta olohun ni o wa bakhil wa ganiyo wa bakhil wa ligani wa ganiyo abibu la ilaha ana jahila e wa ri eni to lowo wa ganiyo wa ganiyo wa ganiyo abibu la ilaha ana jahila you want me ma a wasted knowledge lo ni Sanfani, a wasted money loni, but I want your benefit from it. A wasted life lo lo. In the neck of that one. Wale bakhilo, wale ganiyo, abi ulahi.
febi olohun ni la o kana jahilan ai la o kana kafiran kuna ko si keferi kuna ko salai maka ore mi olohun ni pe o ti eni ona tori da rabbi na ni nfiki ya ibnu adama nfiki alayka nti be lowo re na na fa awon eyan toro lowo ni so kale wa drop owo won da masala sile o na wo be won da so sile o na wo be won ni kini kan o sa kan ba hun kini na ni but yo party wallahi won do ma nbe won o aya gele gele o akasama won a ke awon na ni bo ye iwo to kuru ti an pe akuru ye jori bo ye won bu oda won wi fo pe ori bo se kuru bi ku abi mo tun ma so pe laya mo to fi ya wallahi haye yo tun ma re di laya mo to wallahi haye won ni odi ku oni wallahi o si fawo fun won won se pe ile olori o tun nawo alquran ti won sadura for titi oda won ni o wa nawo be wa lo ka gidi bori ni pa re leyin ko ali mama ya hun laye eto wa mo ya hun jo na won si opolopo adura fo de mo e je wa fun eni now ke no ya hun da abi ya ba ya hun o ya so Allahu akbar ke ya ma ya hun Allahu akbar Allah nikan lo man ti o se lola
oba to gbe yan dole ni o le da pada si ko ana loba wallahi olohun sika yan nto hun lo se faalu ni ma yuridu ase yo hun lo lohun mo fokan bale lori ore to se fun e gbogbo mo fokan bale lori ore olohun wallahi oponu ni oni lowo lori na pe nikan pe ya awo ise deru yi won soro iwo na soro ta ni iwo na ipe ta ni ola na egbe ta lo mo ta lohun fi owe lola boye je oku to ti e ni silaye ma lohun pe olola ebo won ti e ni lohun so pe iru emi soro iwo na soro o le je pe won ni le soro ma lola won di onu le won si ma soro lo wa si ti mo fe se fun eniye mo ti be eja mo ti ba ye eja o kaluku yin na te ba ni ru e le ma je ko mo pa se fun e wallahi ko so mo na ti bi laye ti o pa se fun mi mara si ese ri ana ila o ma je dada bo ti so fun e mo nto pe egun ma ho olorun lori eja a wa jo joko ti table o ba ipe seju me dogun ni o ma lo ogba seju a ma yo egun loko kan tori kini to ba dola o lo bi kan ni a kun dada to ba ni bi to lo lola mo so fun e kemi wa fi owo le fun ye pe obere ko wa de ko ma ko ori eja fun mi to ma jari eja wa le baba kan bi o dasi e pe baba kan bi o gbe na da bon ku e e wa o be na si ni to ba fe alan barika ru mi lola yo yo wi be afi to ba fe apoda loko loku bo si fe apoda loko ti ba be laye yi ni je popoda yi challenge e pe ah wo bi wole ogbani Olorun si ni joko ribe fun e Olorun ko ribe fun emi baba mi so fun mi o ni tin ba wole ekun lo fe omo wallahi baba mi so be fun mi o ni to iwa nuru din ni tori pe afa mi lo fun oloko to wu pe oko to fe ko ma je ni to ba lo like ni un lo fe omo o ni wa like ni un o do lo do mo lowo iwa ma je ki ni un o pada do lo do to ba je ni oke o ma sa je ni to ba wole ki ni un lo loko lati gba Olorun ti se pe olemi aburu kini mu o pada dologo won lowo ni iwo lo wa ni po kini hun ama ma dun do wi pe inje gaba lori oko mi mo le so gboro kan fun e mo ni ko lohun alabi ni to ba nbe ni ile oko e ti mo pe oko ore re mo fo fun to ro ti ba ni ko wa le mi to ko e ba lo gbodo wa wallahi to ba wa inu olorun lo fi se re hun tori jon ba ti fo oko re oku re aye re odo we mo le so fun e to ba ja ile oko to lo pada wa le mi o ri le de si o mama mi agbado fi se wa si a fi se wa si lati si ni o si ma wo yi lara lo olohun pa to wa mo ife ti mo ni si e bi pe yi fi nkan baba e fo mo se yawo ni ama mo ni fe ni bi pe ro pe mo le tun ni fe omo kabi re wa je ki fe na ko ma wa be for life and for life o le le mo loni njo ba gba master se ti ba joko ti mo fi owo po o mo pe lerin ni mi arin erin to da awon eyan mo fe pe abi nkan kan mi mu afa yi pe be lolohun o de si fun e mo wa be laye mi o si laye olohun ti ma duro ti omo ba mi duro ti e wallahi mo ri dun lara e mu temi na ma dun lori e olohun ni bo nje gba po kan o wa ti olohun ba wa ko po ma bi ma o ni bi omo ti o fun wa la al barka la ka ba sharif wala la hawla wala quwwata Ajesa bi ti yo ina tena bismillahir rahmanir rahim inna tena kalika fa sasali li rabbika wa lana shisha en fon khutba en fon khutba e ri mo pa si ajesa bi ti yo ibeti mo ni si ya mi ni mo tun o da be o ti ko bi ni mama la ti na tu aja latifa ai gboro pe ni abdul latifa o ro wa fada o ri o ri ko ni so yin fun mi signal pe ro kini le wi afa bo ni awase wo le ji se kadi ini su mi o se mo dupe o thank you olorun ba mi dupe fun e ati baba wa ti won joko leyin wa lati e wo shirt ati trouser olorun ba mi do yin nu ori teyin na wa wa abi awon ni won gbe omo wole àwọn wá kí wa ni tọ ọlọrun tó ní kẹ ṣe gbòǹgbò orí ẹrù orí náà mú délé lágbára ọlọrun orí tẹ fílẹ ní dáadáa ẹ bá lé èyí tẹ fílẹ dáadáa kò ní bàjẹ ẹlòmí ọlọbì kan gbòǹgbò aburú ni ibi ẹ ti ń lẹgbò ní òde bá wọn dédé orí ẹ lè gbọ sọ ọlọrun kẹ yín ọkọ síbi àdúrà ti ṣẹlẹ lálùkùránì ti bọ lẹ lágbára ọlọrun gbogbo ara bí àlùkùránì ọlọrun fi dùn yín nu àjọkẹ́ àdé
àwọn àfáà tí wọ́n máa ń sọ̀rọ̀ lọ́kàn balẹ̀ lé lórí mi wọ́n ní wọ́n bílẹ̀ ìpèsè ìsúnlẹ̀ àbí tó ìpèsè ọ̀gbìnkà mọ́ṣáláṣí so nígbà tí ọlọ́wọ́ bọ̀ wá dà táwọn afúnra wa pariwo pé wọ́n fẹ́ tà á kálukú tún àníyàn ṣe ọlọ́wọ́ ṣàánú wa ó yẹ ẹ̀tẹ́wọ́ yín àti gbogbo ẹ̀tọ́ bá fẹ́ jẹ àlùbáríkà yẹn náà kájọ́ jẹ papọ̀ bọ́ àlìyàwó máa àlímọ́tò sàbíà yàwó máa sòrò wá àlìyàwó máa yàwó máa nà ẹ̀yìn máa ṣé omi àlìyàwó máa yàwó máa kéwàá máa àlìyàwó máa yàwó máa sòrò wá àlímọ́tò mi sàbíà. Aliya Oman, Yaman Kirama, Aliya Oman, Yaman Naima, Bobotin Kaikelaye, Olon Bamishé, Kefoué, Bamishé Fouma, Olon Poché Foumina, Olon Wala Paye, Kéo, Koyorio Wo, Happiness, il donne Yeda, Koyorio Wo, Tino Novam Bellorio Wo, et Maya Amilia, Tion Comité Society. Millionnaire, il y a des gens qui sont parents. Oh, je sais pas, nous, on nous.